ǹjẹ́ a kú àtijọ́, a kú ọjọ́ mẹ́ta mẹ́rin kan, ṣe dáadáa ni o, ṣàlàáfíà láwà, gbogbo lè ń kọ́. Mo kí wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mọyì Yorùbá, mo kí wa o. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò àwa Yorùbá. Lórí ètò tá a ti máa ń yára wa lóye. Bẹ́ẹ̀ ni, ẹ wá jẹ́ n sọ fún yín, ṣé ẹ mọ̀ pé abala méjì lètò ọgbọ́n àgbà pín sí? Abala kan tó ń bọ̀ láìpẹ́, táwọn èèyàn béèrè fún. Bàbá ọgbọ́n àgbà ẹ ti ẹ̀ gbọ́, ẹ ti ẹ̀ mọ̀ fún wa láwọn ọ̀tàn tó bí àwọn nǹkan kan nú Bíbélì àwọn bàbá wa, kí mo gbìyànjú àti sọ, kí n mọ̀ ya wọn láwọn nǹkan kan nú Bíbélì àwọn àgbà, ká máa sọ̀tàn nú Bíbélì bí ìgbà tá a bá wà ní Sunday school. Bẹ́ẹ̀ ni, a máa mú wa láìpẹ́. Ẹ béèrè fún ni o, mo ń bẹ̀rẹ̀ sí í fún yín nítàn nínú Bíbélì àwọn bàbá. Wọn ò yórúkọ mi padà rárá, bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léégún létí nílùú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé fọ̀hún ẹlẹ́rìn, àgbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú ni mí, eléèmọ̀ ṣe gidi, àgbà tó ti ìlú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Mo tún ti dé padà sórí ètò yín ọgbọ́n àgbà. Ẹ wo, àṣejẹ àṣírí bíbò mo mú wá. Táṣírí ẹni bá ti bò ipa pin, tó nílò owó tó rí lákòókò, ó tàn àṣírí bíbò lórí oògùn ni. Bẹ́ẹ̀ ni o, ẹ wo, ẹ̀rẹ̀ bá ń já ewé tábà ẹyọ 12 péré. Ewé tábà tẹ́ ẹ bá ti jẹ ẹyọ 12 péré, á mú ewé tábà yìí, á yọ hóró 6, á fi tẹ́lẹ̀ ṣáàsùn. Tá a bá ti fẹ́ yọ hóró 6 tẹ́lẹ̀ ṣáàsùn, ẹ gbọ́ o, á mú ẹyin ẹdìyẹ ìbílẹ̀ 4, á kó lé lórí. Tá a bá ti kó lé lórí, á tún wá mú ewé tábà yìí 6, á tún ṣe kí ni, á dàbò orí rẹ̀, á rí ìgbé ṣáàsùn yìí ká mọ́, á jò jìnnà dáadáa. Tó bá ti wá jìnnà, ẹ bá sọ sórí òṣùká. Bẹ́ẹ̀ ni, ìrọ́nà òṣùká ràbàtà ò rẹ́rù àgbà o. Bẹ́ẹ̀ ni, àjò lọ̀rọ̀ ilé ayé. Bẹ́ẹ̀ bá ti sọ sórí òṣùká, ẹ wúre sí, ẹ ṣàdúrà sí dáadáa. Ẹ bẹ̀rẹ̀ sí í bó jẹ lóní wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ní ìlú kẹ má ríṣẹ́. Ìyẹn mo ṣe máa ń sọ pé sá olóògùn bá ti ní o sá o. Ìwádìí ká mọ̀ sọ olóògùn dèké. Bó ti jẹ́ nù, ẹ rí i pé ó pọ̀. Atatantoto, ó tòwúrò, èyí ò sí lọ́rọ̀ tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń lo nǹkan wa, tá a mú nù ìwé àwọn bàbá, tá a mú nù àkábà wọn, tẹ́ sì ń dúpẹ́. Elédùà ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ tí gbé tò mí lọ. Iná ò ní tán wò yín o, ẹ ní wọ́wọ́ tì. Wọn ò yórúkọ mi padà, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léégún létí nílùú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Òòṣà ńlá ni mí o, tí ń gbélé fọ̀hún ẹlẹ́rìn, àgbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rèé, eléèmọ̀ ṣe gidi, àgbà tó ti ìlú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Ẹ ṣé, ẹ̀yin wọ́wọ́ tì.